ṣe bí ọmọ òdùn gẹ̀ẹ́sì ọmọ mo dúpẹ́ ọ̀la níjẹ̀bú ọ̀gbẹ̀rẹ̀ Ìjẹ̀bú ọmọ èrè ni wá kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lọ́wọ́lọ́wọ́ ilé Kristiana àdéhùn mi o yí ọmọ wọn níjẹ̀bú ọ̀gbẹ̀rẹ̀ kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó Ìjẹ̀bú nínáwó dọ́là kóyìnbó tó dé àdéhùn mi o ọmọ mẹ́rin lókè èwò ṣe bí ọmọ òdùn gẹ̀ẹ́sì òní ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ kíkú má pa ẹ́ fún àlàyé happy birthday to you many happy return ara pápá ńlá bẹ́tùn ibi gíjà la.